Ọlọ́run dá ọ̀run òun ayé. Ó fi ìpínlẹ̀ rẹ̀ lélẹ̀ pẹ̀lú ọgbọ́n ńlá àti òye ńlá àti ìmọ̀ ńlá. Ó dá olúkálùkù ní èdè tiẹ̀, ó sì fún ọ ní ilẹ̀ tiẹ̀. Wọ́n ní nǹkan bí ọgọ́rùn-ún ọdún sẹ́yìn, a pa oríṣiríṣi ọ̀pọ̀ ènìyàn pọ̀, oríṣiríṣi èdè, oríṣiríṣi ilẹ̀, èyí tí Ọlọ́run ò dá. A sò wọ́n pọ̀, ṣùgbọ́n ọjọ́ pé lónìí, nítorí ìnira tó wà nínú àìṣe gẹ́gẹ́ bí ti Ọlọ́run ṣe fẹ́, àìtẹ̀sí ọ̀nà tí Ọlọ́run fẹ́. Lónìí, àwọn Yorùbá tá a papọ̀ pẹ̀lú àwọn èdè mìíràn, àjèjì èdè ènìyàn, a jáde kúrò nínú wọn lónìí. Nítorí lórílẹ̀ tá a wà yìí, ibẹ̀ lẹ́nà àṣẹ yẹn ti wá. Níwájú ilé tá a wà yìí, ibẹ̀ làṣẹ yẹn ti wá. Wípé ká sọ Yorùbá pọ̀ pẹ̀lú àwọn àjèjì èdè ènìyàn. Ṣùgbọ́n lónìí, lórílẹ̀ yìí gan, la wá sí lónìí láti tú u ká, láti fọ́ ọ̀dà nù, láti bà á jẹ́, láti kó Yorùbá kó padà sórílẹ̀-èdè wa, kí olúkálùkù kó padà sórílẹ̀-èdè tiẹ̀. So a jáde nínú àgọ́ yẹn, a jáde nínú ìpapọ̀ yẹn, a jáde nínú pílánì àwọn ènìyàn lónìí. Torí pé àṣẹ Ọlọ́run ni, bó ta bá dé láyé, a dé Ọlọ́run. Ìta bá sì fọ́ láyé, a fọ́ Ọlọ́run. Ìta bá fọ́ láyé, a fọ́ Ọlọ́run. A fọ́ Ọlọ́run láti òní lọ. Yorùbá jáde kúrò lẹ́jẹ̀jì lájẹjẹ ènìyàn. Láti òní lọ, a jáde kúrò ní àhámọ́. Láti òní lọ, a jáde kúrò ní ìṣẹ́. Láti òní lọ, a jáde kúrò ní pàpẹ́ ìṣẹ̀tà ní òkùnkùn tó so wá pọ̀. Ajá tuntun, a gba òmìnira, a gba orílẹ̀-èdè tiwa, Oduduwa nation, Yorùbá nation. A bí lónìí, a jáde lónìí, a ti fọ́ láyé, a ti fọ́ Ọlọ́run. A ti fọ́ láyé, a ti fọ́ Ọlọ́run. Gbogbo agbára tó bá so pọ̀, ó fọ́dà láyé, ó fọ́dà Ọlọ́run. Taṣẹ́-taṣẹ́ lòjò ń rọ̀, taṣẹ́-taṣẹ́ ní ìrísẹ̀. Iná inú àpáta ti kú, àṣẹ Ọlọ́run ni. A fọ́ láyé, a ti fọ́ Ọlọ́run. A fọ́ láyé, a fọ́ Ọlọ́run. Thank you.